Akori wa ni oni, oun ni iberu oluwa. Iberu oluwa, oun ni akori wa loni. Ninu iwe owe, ori kejo, ese ketala, okabayi. Iberu oluwa, ni ikori ra ibi, irera, ati igberaga, ati ono ibi, ati enu, are kereke ni mo korira. An soro lori iberu oluwa. Iberu oluwa uni korira ibi, irera, ati igberaga, ati ono ibi, ati enu, are kereke ni mo korira. Luwa lu sobe. Eni ti o ba beru oluwa, on lati sa fun gbogbo ohun ti olorun ko fe. Gbogbo ohun ti olorun o fe. Ibi ni, irera ni, igberaga ni. Lati rin lona ibi, ati enu are kereke, eto gbogbo. Eni to ba beru oluwa, a sa fun awon nkan won yi. Ko ni rin ni bebe awon nkan won yi. Nitori pe olorun ko fe. O si beru olorun, o ni beru olorun lokan, ko ni se ohun ti olorun ko fe, ko ni rin ni bebe ibi ti olorun o si. Eni to ba beru oluwa, ko ni ko asa fun oju kokoro, ko ni ni oju kokoro. A je eni ti o ni itelorun ninu ohun gbogbo. Bibeli wi pe iwa bi olorun pelu itelorun ere nla ni. Ti o ba je eni ti o beru olorun, o ni itelorun ninu ohun gbogbo ti olorun se fun o. Iberu olorun, wa ni itelorun, o ni ni oju kokoro. Itole e ku e sinu wahala ati idamu. To ba beru olorun, o ni ba eniyan je. Ma gbagbe ibaje eniyan ko da se oluwa duro. Sugbon ti iwo ba beru olorun, o ni ma ba eniyan je. Opo aforokele ba te eniyan je ni. Opo iwa ibaje ibe lo ti nje lo ti mu. Ti o ba beru olorun, o ni ba omolakeji eje. Iberu oluwa, bi o ba ni iberu oluwa, wa ni fe omolakeji re, wa ni fe omolakeji re. Olorun gan to da wa ni aworan ara re, o fi ife han, o fe wa lo se da wa ni aworan ara re. Ma gbagbe wi pe enikeni ti ko ba feran arakunrin re abi arabinrin re, apaniyan ni. Eni ti o ba ni ife, ti o feran arakunrin abi arabinrin re, apaniyan ni. Iwe mimo lo so be. Eleyi de ja si pe iru eni be ko ni iberu oluwa ninu. O gbodo ni fe, o gbodo je eni to ni fe. To ba ti so pe o beru olorun, a je pe o ni ife. Sugbon ma gbagbe o le tan eni, o le tan eniyan, o le tan olorun. Ife aisetan leni to ba beru olorun lo ma ni. Ko se ife pe o fun mi ni biskiti, emi na ma fun laso. O fun mi la owo, emi na ma fun ni biskiti. Iru ife yen ko la nso. Ife atokan wa, ife ti olorun fe wa, I to fi ran omo bibi re kan sise wa sinu aye, ti o wa ku fun ise wa. Eni ti ko mo ise ri, eni ti ko da ise, sugbon o ku fun ise re, o ku fun ise mi, nitori ife nla ti oni si wa. Iru ife yi ni a nbere. Ni eni ti o ba beru olorun lo ni, lo ma ni.
eni to ba beru olorun koni ma jale aimoye ona ni o le pin si opolopo to ntaja awon osuwon ti o fin se iwon fun awon eyan leyin igba to ba so pe iye bayi lo ja re nkan to ba ti mu o to je ipe apo resi nora ni apo ewa nora ni apo gari nora ni to ti mu ike to ti bu aimoye ke kuro ninu e ninu apo o le niyan irira si ni niwaju oluwa iru eni be ko beru olorun eyan fe ra ke iresi lowo re abi ike gari lowo re o ti lo mu ike o ti gba o ti lo mu ike o ti yo o wa tuntun re o be di pada o le ni eleyi irira si ni niwaju oluwa eni keni ti o ba nse ru nkan bayi ko ni beru oluwa ninu iwo to de je pe bairo re ohun lo fin yiwe o le ni wona ti o ba beru olorun o ni mu ohun ti ki se ti itiye o ni ko po mo tiye ma gbagbe o iberu oluwa ohun ni ipile se ogbon ti o ba je eni ti o beru oluwa o ni ni owu kikoro o ni jowu kikoro o le jowo ohun rere lagbaja se emi na ma se rere iyen yato si pe lagbaja se rere o saseyori to wa di pe nse lo wa ngbe lese se lo nje lese nse lo wa bere si lo wa bere si se ohun ti o to lati re osubu lati gbe osubu owu kikoro leleyi o beru oluwa o beru oluwa ni bere aka iwe owe ori kejo ese ketala ti o so pe iberu oluwa ni ikorira ibi ninu iwe owe ori kerindinlogun ese kefa mo ka bi ninu e ta koko ninu e oni ati nipa iberu oluwa eniyan kuro ninu ibi omo olorun ti o ba beru oluwa o gbodo kuro ninu ibi sise o gbodo kuro ninu iwa odale o gbodo kuro ninu iwa ole o gbodo kuro ninu iwa inife o gbodo kuro ninu iwa owu kikoro nipa iberu oluwa eniyan kuro ninu ibi iyen ni pe ninu ibi sise ninu ti o boju mu ninu ohun tolorun o fe ti o ba beru oluwa wa kuro ninu e iberu oluwa ohun lo ma je ki o ma pongbe fun igbe aye iwa mimo fun igbe aye to wu olorun ti o ba beru oluwa wa le ma pongbe ongbe iwa mimo a ma gbe ongbe sise ife olorun a ma gbe ongbe iwa pipe a ma se kini iwa bi olorun a ma je logun wa ma pongbe nitori pe o beru oluwa ni to ba ti ni beru oluwa o le pongbe fun igbe aye iwa mimo bo ba ti ni beru oluwa o le pongbe fun lati gbe igbe aye iwa bi olorun to ngbe yen o ba ti ngbe lati gbe igbe aye iwa bi olorun mo wi pe o beru oluwa ji ara re wo igbe aye re wo se o beru oluwa se o beru oluwa nigba ti o ba beru oluwa ohun lo ma je ki o ni arojinle wi pe
ojo nla kan bo iyi ti o se isiro ojo ti o se isiro bi o ti se rin ninu aye bi o ti se lo aye re bi o ti se lo akoko re bi o ti se lo owo ti oluwa fun o gbogbo nti olorun fi si sakani re ojo kan bo to isiro re to ba ni iberu oluwa wa ma ro wa ro jinle wa jinle wa ni ronu yi pe gbogbo ti o ba nse he ojo kan ma wa to ye pe o siro bi o ti se bi o ti se lo oro enu re o siro re owo ti oluwa fun o siro bo se lo akoko ti oluwa fun e sinu aye o siro re sugbon pa ti o ba beru oluwa ohun lo ma le ni arojinle yi o kan ni ma gbegbe aye e lo bi eni pe wo lo ni aye re o ni ma gbegbe aye re lo lai beru olorun o ni ma gbegbe aye e lo bi eni pe ta lo fe mu e o ni ma gbegbe aye e lo bi eni pe emi ni mo ni ara mi aini beru oluwa aini arojinle pe ojo kan nbo eni to ni emi re to ba bere emi yen lowo re ki lo tun ku oku o tan sugbon gba ti o ba le ma gbe igbe aye iberu oluwa iwa bi igbe aye iwa bi olorun igbe aye ododo igbe aye iwa mimo ninu iberu olorun to de ni arojinle pe ojo kan nbo yi se ojo kan nbo ojo nla nigba yi wa ri pe wa le ma se asaro wa le ma ronu jile bo se lo akoko re bi o se lo ogbon ti olorun fun o bi o se lo imo ti olorun fun o bi o se lo akoko ti olorun fun o gbogbo ti olorun fun o ti o fi je eniyan gbogbo to fi da olola gbogbo awon ibukun gbogbo awon anfani oluwa to nje wa le ni arojinle pe ojo kan nbo to se isiro re to se isiro re bo se lo owo re enu re ese re gbogbo eya ara re to ko ni janu o siro bi o se lo ni ojo nla ninu iwe Genesis ori kerin ese keta de ikewa mo ma ka nibi yi a ri itan kan to wa nibe nipa Cain ati Abel Cain pa Abel nitori aini iberu oluwa ohun ti a nsoro le lori ni oni ohun ni iberu oluwa ninu we Genesis ori kerin yen lati ese keta de ikewa moka oni ati ni ese keta oni o si se ni opin ojo won ni ti Cain mu ore ninu eso ile fun oluwa wa ati Abel aburo re ohun pelu mu ninu akobi eran osin ani ninu awon ti o sanra oluwa si fi oju re wo Abel ati oro re ese kanu sugbon Cain ati oro re ni konani oluwa onani re Cain si binu gidigidi oju re si rewesi ese kefa Oluwa si bi Cain pe ese ti inu fi n bi o esi se ti oju re fi rewesi ese keje bi iwo ba se rere ara ki yo ha ya o bi iwo ko ba si se rere ese ba si enu ona lodo re ni ife re yo ma fa si iwo si ma se alakoso re ese kejo Cain si ba Abel arakunrin re soro
o si se nigbati won wa ni oko Kaini dide si Abeli arakunrin re o si lupa ese kesan Oluwa si Oluwa tun ma wa tun to wa nibo ni Abeli arakunrin re wa o si wi pe emi ko mo emi se olutoju arakunrin mi bi ese kewa o si wi pe Oluwa lo so be kini iwo se ni ohun eje arakunrin re nkigbe pe mi lati inu le wa ni ese kokanla o gba idajo ohun ti o se a so lori iberu Oluwa Kaini pa Abeli nitori aini iberu Oluwa Kaini lo etan pelu aburo re Abeli nigbati Oluwa tun to e wa to tun so fun e pe kilode ti inu fi n bi o seri iwa rekereke seri iwa wu kikoro nitori pe Oluwa gba ebo Abeli a ri pe o n soro pe boya eje eyan eran ti Abeli mu wa je eleje sugbon okan ti Abeli fi mu wa ohun lo sese itewogba niwaju Oluwa okan ti Kaini ni ohun na ni Kaini gbe jade ti arika yi ninu aini iberu Oluwa owu kikoro wa nibe etan wa nibe iro wa nibe ipaniyan wa nibe to ba ni iberu Oluwa ki lo nbinu fun Oluwa tun so fun pe Kaini kilode ti oju re to rewe si o tun so fun pe bi iwo ba se re rara ko aye o to ba se rere to ba je ni to beru Oluwa kilode to se ni foya lokan re kilode ti eru o si ma ba o kilode ti o se ma ni ibinu odi kilode to se ni agidi buruku kilode ti o se ma jowu ohun ti o ye ohun to mu lo ohun ti Kaini mu lo si waju Oluwa ohun lo gba esi re ohun ti Abeli to mu lo si waju Oluwa ohun lo gba esi re sugbon pelu opolopo pe Oluwa tun feran re o tun so fun wi pe bi iwo ba se rere se ara ki yo aya o eleyi ti ye ki Kaini to ba je mi to beru Olorun ni o ti ye ki okan e ko ya gbogbe kia kia pe ko to ro mo nkan to nro ninu okan Kaini mo nkan to wa nu ohun yi ti Olorun na de mo ohun to wa nu okan Kaini nigbati ebo e o ti se tewo gba Olorun mo Olorun si so fun yin pe bi iwo ko ba si se rere ese n ba ni enu ona ninu ibinu lasan to n bi yen ninu ibinu buruku to n bi yen ese n ba lenu ona nitori pe o ma ese ma o ma ma bira won si ni ma bira won si ni lodo re ni ife lodo re yen ni pe nibi ese yen ni ife re yo ma fa si ohun gbogbo ma salakoso re ese yen apaniyan o salakoso re o de gba koso ese wo lo n sakoso aye ti e na se inu bibi yi ni se ikorira ni se owu kikoro ni ya jawo loni iberu Oluwa a ri pe leyin eleyi nitori pe ese yen o ti n se akoso aye Kaini lọwọlọwọ nigbati ade ese kejo Kaini tun lo ba arakunrin re soro iru oro wo oro etan ni ese yen ko o n tesiwaju
tori pe o fe mu ise yen ise ese yen kan to fe se ninu e ninu okun e to ti ro yen lai beru olorun o fe mu ise pelu gbogbo oro ti olorun tun ba so gege bi eni to ni fe re be na ni olorun ba wo na soro ni gbogbo ona loju orun lati enu awon orun ise olorun lati inu iwe mimo o gba o soro ma je ki ese ko se akoso aye re ari pe o ba soro nigbati won wa ni oko Kain wa dide si abele arakunrin re o si lupa o dide si o si lupa tori pe ese yen o tin sakoso aye re ese oju owu kikoro ibinu ba pelu mi ibinu lasan ni ibinu lasan wo o le ba nkan je Bibele so pe keyan ma binu sugun ma fi aye sile ki o joba ninu aye re ma fi aye sile ki ibinu ko gba ijoba aye re ko gba isakoso okan re ma se je ki orun wo ba ibinu re binu ma sese ohun ti bibele wi ni yen Kaini o binu pelu bo se je aini lai nidi ni o tun se tori o pa niyan iwo na ma je ki ibinu e ma je ko mu ese olorun ma je ki ibinu to nbi yen ma e ko so e di elese ma je ki ibinu yen ma e ko mu e ko lu olorun iberu oluwa ari pe Kaini o di apaniyan Oluwa tun wa pada leyin to ti te ife ara re lorun leyin ti Kaini ti te ife ara re lorun leyin to ti pa Abeli Oluwa tun pada o tun bere lowo re pe nibo ni Abeli arakunrin re wa o tun puro fun Olorun eleda eni to mo to wa ninu okan e je pe ko to se o ti mo nkan to fe se sugbon tori pe ese yi o ti gba koso aye re o di le ti ko gbo iwo na gbogbo to nso fun e toro Olorun so fun e ta se Olorun to npa fun e nje o se nje o gbo se ko se ife nu eni ife nu Kaini lo se ohun lo ko ba ohun lo so di apaniyan akoko ife nu mi ni ti le baba eni ti le ya eni bo se nse niyan bo se nse o ni iberu Oluwa ninu ni to ba ni iberu Oluwa ninu wa mo pe bo se nse ni le baba re bo se nse ni le iya re iyen ko ni ilana fun Olorun binu ma se se ibinu ma ba nkan je ewo bi ti ibinu re ewo bi to gbede owu kikoro re ewo bi to gbede ewo bi to bade aigbo aigba e ewo bi to gbade iberu Oluwa Oluwa tun ma bi pe Abeli arakunrin re wa arakunrin re ngbo lo wa Olohun o mo se emi se olutoju arakunrin mi bi ewu oro ko beru Oluwa ko ni beru Oluwa ninu sugbon Oluwa tun so fun yi pe kini iwo se ni ohun eje arakunrin re n kigbe pe mi lati inu ile wa ki lo se ni iwo na ki lo n se to robo fi pamo se bi Kaini ati Abeli lo wa nbi to ti sele sugbon Olorun o ri iwo na ewo lo se pamo ewo lo se pamo to ro be nikan o ri o Olorun ri o sugbon o n ba o soro loni wi pe ma se mo pada kuro ninu ibi yen
ma je ki ese yen ma yen ko gba ko so aye re ma je ki ese yen ma je ko so e di eni ti o gba egun ni iberu oluwa ninu gbogbo to ba nse se kaini ti ro bi olorun ori hun ni tori pe awon meji na wa nbe o de ti pa eni keji e ta lo wa fe lo so nle pe ohun lo pa se bi iru iwa to kunu aye la koko yi na niyan ti oni kaluku nse ife to ife tara re sugbon olorun wo o olorun wo o gbogbo to se pamo to de mole to robo de mole olorun wo o olorun wo o ninu we johanu kini ori keta ese kejila johanu kini ori keta ese kejila oni ki se bi kaini ti je ti eni buburu ni ti o si para kunrin re iyen ni pe kaini o je eni buburu kaini o je eni ti ko beru olorun kaini o je eni ti ko fe ti ko ni fe oro olorun ti ko ka oro olorun si oni ti o si para kunrin re nitori kini o se pa oni nitori ti ise ohun je buburu nitori pe ise iwa kaini ise re o je buburu o je buburu ti arakunrin re si je ododo inu we johanu kini ori keta ese kejila ni ki se bi kaini ti je ti eni buburu ni ti eni ta ni o nse bo se n gbo oro olorun yi ti ta lo nse iwo nikan lo wa abo ti en gbo lapapo ninu okan re ti ta lo nse se o ki nse ti eni buburu gege bi ti kaini ma gbo o ki se bi kaini ti je ti eni buburu ni ti o si para kunrin re kini o wa ninu okan ere wo lo fe fi si se n to wa lokan wo lo fe gbe se se ki se buburu oko si aya aya si oko obi si omo omo si obi aburo si egbon egbon si aburo se o ki se eni buburu nitori ti ise kaini o je buburu ti arakunrin re si je ododo iyen ni pe ti abeli ti o je ododo beru oluwa ni iberu oluwa ni iberu oluwa o die ko mu shishin ma si ge ki o lo pa mo nitori ohun ni emi re o je mo pe oro olorun awon eko ti o ri ninu e awon itoni to ri ninu e pa won mo sinu okan re ko mu lo ko fi sinu ise nitori ohun ni emi re iwe owe ori kerin ese ketala lo so be oni di eko mu shishin di oro olorun mu shishin di itoni to ri nibe mu shishin bo se dari re di mu shishin ma je ki o lo ma je ko bo ma yi pada pa mo sinu okan re o nitori ohun ni emi re ase olorun oro olorun di mu shishin pa ase emo beru oluwa ohun to ro olorun so tele tele ase re pa mo se
ma ya sotun ma ya sosi nitori ohun ni emi re ohun ni oro olorun yo pa emi re mo o mo oro olorun iye ni a je ko iye oro olorun iye ni ohun le mi re ase olorun oro olorun ilana olorun tele pamo ninu okan re ko ba ma bo sonu lowo re ngba ti o ba wa pamo yen ohun ni emi re wa wa ye owe ori kerin ese ketala muni kain ni pa beli nitori aini iberu olorun kain o pa beli nitori aini iberu olorun bo bi o ba ntan ara re je wi pe o beru oluwa olorun mo ipo o beru un o le to eyan je ni o le to olusu agutan ege o le to ayin woli re ge o le to yawo re ge o le to oko re ge oko gan le to yawo ge obi le to omo je omo le to obi ge aburo le to egbon egbon le to aburo sugbon ohun kan lo daju o le to olorun o le to olorun o beru olorun mo ni bi o ba ntan ara re je wi pe o beru oluwa to si beru oluwa gbo ohun ti bibeli oro olorun wi ninu timotiu keji ori keji ese kokandilogun timotiu keji ori keji ese kokandilogun o ka bayi pe sugbon ipile olorun ti o daju o duro sisin ipile olorun ti o daju o duro sisin o ni edidi yi pe oluwa mo awon ti nse ti re bi o ba da oluwa mo ti oluwa mo o beru olorun oluwa mo awon ti nse ti re o arakunrin arabinrin to n gbo mi loni yi ipile yi daju o si duro sinsin ipile olorun o ni edidi yi wipe oluwa mo awon ti nse ti re oluwa mo awon ti nse ti re iyen ni koko o tun wa fowo ife han o tun fi oro ife han wipe ati pelu o iwe timotiu niyen ki olukuluku eni ti n po oruko oluwa ki o kuro ninu aisododo gbo bo ba ti n tan ara re je tele ma tan ara re je mo ti o ba ti n tan eniyan je tele ma tan eniyan je mo pe o beru oluwa sugbon ti wo gan mo pe o beru oluwa to mo pe o pase oluwa mo to mo yi pe o pongbe lati gbe igbe aye iwa mi mo to mo yi pe ohun to ba hun won lo nse to ti gbagbe wi pe o se isiro niwaju eleda re ni ojo kan eni to fun o ni akoko eni to fun o ni aye to ngbe lowo o se isiro sugbon ni oni se ayipada o ni ati pelu ki olukuluku eni tin pe oruko oluwa ki o kuro ninu aisododo gbogbo eni to n pe oruko oluwa gbogbo eni ti a n pe oruko oluwa mo gbogbo eni to lohun gbagbo gbogbo eni to ni atele kristi lohun omo leyin kristi lohun kuro ninu aisododo kuro ninu iwa pa kuro ninu iwa ika kuro ninu iwa itan kuro ninu arekereke kuro ninu ibi sise nitori pe oluwa mo awon to se ti e oluwa mo awon ti o beru re kuro ninu iwa ipa kuro ninu iwa ole kuro ninu owu kikoro
kúrò nínú ìkórira, kúrò nínú bíba ènìyàn jẹ́, kúrò nínú ìgbé ayé ojú kòkòrò, kúrò nínú ìgbé ayé àìnítẹ̀lọ́rùn. Ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin. Ó ní èdìdí yìí wípé, Olúwa mọ àwọn tí ń ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìṣòdodo. Olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa, ìwọ tó ń pe orúkọ Olúwa, ìwọ tó mọ̀ pé Olúwa ló ní, ìwọ tó mọ̀ yí pé Olúwa ló sinmi lé, kúrò nínú àìṣòdodo gbogbo, kúrò nínú ìwà ipá gbogbo, kúrò nínú ìwà ọ̀dàlẹ̀ gbogbo, kúrò nínú ìwà burúkú gbogbo, kúrò nínú ìwà ibi gbogbo, kúrò. Jésù wípé àwọn àgùntàn tòun gbọ́ ohùn, wọ́n mọ ohùn, wọ́n gbọ́ ohùn, òun mọ̀ wọ́n, torí pé wọ́n ń tọ̀hún lẹ́yìn ni. Jésù gan tún sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó ní àwọn àgùntàn tòun o, wọ́n ń gbọ́ ohùn, ìyẹn ni pé wọ́n ń gbọ́ nǹkan tóun bá sọ fún wọn. Ìyẹn nìkan kọ́, òun gbọ́ fara wọn, òun mọ̀ wọ́n. Àwọn gbogbo wọn máa wá tọ̀ lẹ́yìn. Ṣe àtúnṣe lónìí. Ìbẹ̀rù Olúwa, òun ni ìpìlẹ̀ iṣẹ́ ọgbọ́n. Ṣe àtúnṣe lónìí. Ọ̀lá lè pẹ́ jù. Bẹ̀rù Olúwa, mọ̀ dájú wípé ní àrùn jinlẹ̀ wípé ó ṣe ìṣirò níwájú ẹlẹ́dàá rẹ̀, níwájú ẹni tó dá ọ sínú ayé, níwájú ẹni tó ràn wá sínú ayé, bí o ti lo ohun gbogbo tí ó fi fún ọ, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, Olúwa yóò ṣàánú fún ọ. Kúrò nínú ibi, kúrò nínú ìwà ipá, kúrò nínú àrékérekè, kúrò nínú ọ̀nà ibi tó ń rìn yẹn. Ẹnu ẹ̀tàn yẹn mú kúrò, ẹnu àrékérekè yẹn mú kúrò, ìkórira yẹn mú kúrò. Ìfẹ́ ni Ọlọ́run, Olúwa yóò dì ọ́ mú, ṣe àtúnṣe ọ̀nà rẹ, yóò sì dára fún ọ.